duro abi mi ba wi ori e ti buru se emi le ba wi se emi ni mo gba yawo re emi ni eh se bi o ni iwo alatenu je eh enu ti ele mo se tan gba yun n life re duro gbe se ore duro gbe were wo po se la oni dele o ni dele were e da gbon ija logo ija gboran nigba to wa lori iduro o se ma so fun gba na o wa re po lo tan eh o wa nlenu le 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 so le mu mi ni so o wa le mu mi ni mo gbo ti sa ja eh won ni ologbon di ori eja mu awon omugo si di rumu emi gafari ti dori eja mu mo ti fi ogbon mi gba yawo olowo re ko si nti o se gafari o ogunrin ogun ogunrin wa wa wiwi emi lo kesi o pele ah Hello. Abi? Oh, Abi? Aye. Iwo nu. Oro omo iburu ke na ni. Iburu ke. Eh, iburu ke kana. Eh, ki lo re? Ha. Eh, bi mo se gbo. Mo gbo ko wona ti ra so e. Eh, mo ti ra. O ti ra. Eh. Eyin amo o ise yan daada o. Lona wo. Nigba to ra so iburu nke. Ki lo do da din mo. Pe wa ati iburu nke. E jo wa lori owo kan ni yin si le so fun o le ma binu. Nigba kan nu. Eh. Igba kan ni. Ah. Eyin igba kan nu. Eh. Ko si gba fun mi. Ah, ko ti e le gba fun. Iwo to okuru. Eh, mo ni jebu oda, ije sosun. Iwo ni jebu je sani. Iwo ni mejeji na. O to so pe jebu je sale. Eyin. Bi mo te wa kuru. Awon baba mi le mi jo. Baba mi o gade bi pe baba mi o wa lo nkan. Eh. Kukuru to lo da mi na ni. Ni lo ba fe fe mi ko fe mi to ba si fe mi. O ti ati bo ko le fi omo laye. Yin si raso e. Mo ko ja ye. Aye raso e. Baba raso e to ba lo se kan kan tan jo. Ngbe jo we ya wo re. Mo le na pasan o. O ma wo ni. Emi no wa ni wu wa ti bi ma te kan kan. Gadu ara re be o. Ara ya ya kan kan. O no ti apo wo si le. Ma o ri be akike fun pa. Awa fi ara soko ni o. Eh eh. Ti baba. Awa ni o baba.